Nazareti lówùúrọ̀ yìí, pé a kọ́ ọjọ́ ìsinmi tòní, Olúwa yóò fi ọ̀pọ̀ ọjọ́ ìsinmi kan olúkúlùkù wa. Amen. Nínú ìwé Exodus orí ogún. Exodus 20. Ẹsẹ̀ kẹfà. Chapter 6. Ọlọ́run sọ fún wa ń bẹ̀rẹ̀ pé. The word of God said. Èmi á ti máa fi àdúgbò fún ẹgbẹgbẹ̀rún. And I will show thousands mercy to thousands. Àwọn tí ó fẹ́ mi. Those that love me. Wọ́n sì ń pa òfin mi mọ́. And keeps my commandments. Èrè àti má jẹ mọ Ọlọ́run relé yìí. This is the covenant and the promise of God. Nígbà tí Ọlọ́run fún àwọn Israẹli ní òfin. When God gave the Israelite law. Ó sọ̀rọ̀ àánú fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ Israẹli. He said it to the people of Israel. Àánú ìgbọ́dọ̀ kàn ẹ̀ láàárọ̀ yìí. And you must be a partaker of this mercy. Bí o ṣe wà lẹ́ tó ṣe ń gbàgbọ́ láàárọ̀ tó kó lọ sí ilé Ọlọ́run. As you are told, praying to God in your room. O máa rí àánú Ọlọ́run gbà. You will receive the mercy of God. Olúwa ló sọ bẹ́ẹ̀. For God said it. O máa fi àná mọ̀ gbogbo ẹgbẹ̀rún. For his assured mercy to thousands. Àwọn tó ń fẹ́ wọn tí wọ́n sì ń pa. Those that love him and keep his commandments. Ìyá àti má jẹ̀mọ́ Ọlọ́run lè fún wa. This is a commandment and laws of God for us. Ìlérí náà gbọ́dọ̀ wá sí ìmọ̀ṣẹ́ lórí ayé rẹ. And the promise must come to pass in your life. Nítorí náà bó ṣe wà ní lọ́wọ́ báyìí. So therefore as you are home now. Rí kó ń gbàdúrà. Make sure you are praying. Gba gbàdúrà. Pray. Má ṣe máa ṣeré lásán ibi tó wà. Don't just be playing at all. Níbi tó tilẹ̀ kò mọ́rí tó wà yẹn má gbàdúrà. The place where you had and you shut your door, pray. Gbàdúrà ní ọ̀pá Kristi. For prayer is a rod of Christi. Láti bá Ọlọ́run rẹ̀. To work with God. Rí bí kò gbàdúrà lápò. Make sure you pray, brother. Pé ìyàwó àtàwọn ọmọ ẹgbẹ́ gbàdúrà. Call your family and pray. Sí ọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀. Unto the Lord your creator. Òun lágbára láti bá wa ṣe. He has the power to solve it. Òun lágbára sí ó wá lórí ẹ̀ máa lọ lọ́jọ́ kan. Òun lágbára came and he shall go away someday. Ó máa lọ ní ọjọ́ kan. He shall go someday. Ó máa di ohun àtijọ́. He shall be a pastory. Ta máa fi pìtàn pé nígbà báyìí. That we can will make an history that in those days. In that time. Wọ́n pe àrùn kan ní coronavirus. There was a disease called coronavirus. Ó máa dohun àtijọ́ inú ayé rẹ̀. It will be a old story in your life. It will be a pastor in Nigeria. So shall it be in Jesus' name. It is done. It is done. It is done. Glory be to God in heaven. Glory be to God in heaven. Glory be to God in heaven. We shall praise you forever. In Jesus Christ's name we pray. Amen. Amen.